صلى الله عليه وسلم أو تتنالهم أتي النبي محمد صلى الله عليه وسلم أبي كيبا باوا با فضيلة الشيخ الحاج محمد مرتدو أبولاجي أدواء غاي الله مشجعي وقال أتايي أتايي ما الله مجدي تكودا هودا آمين أروتي أراي الله مجدي وهو ملاي لاي آمين يا الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم وبتوانا وبتي شيخوا أكيو غادي غادي وانا فاي الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله Prayer. Salam.
iwọrẹ mi gbìyànjú ṣe pẹyà sọnà wọn wá ní torí ní ti gbàròyé lọba aláwùsá ti àgbọ wọn ní tọ́ bá máa kọ́lé fún ẹ kọ̀ mà ní kọ́ láàbọ̀ àkọ̀tán tọ́ bá máa fún ẹ lọ́mọ kọ̀ mà ní ṣe láàbọ̀ àṣetán àwọn tọ́ bá dẹ̀ máa bá sì tó yanjú ni. Ẹ bá pariwo bá wà lùwárù. Ẹbí náà máa yí pé bẹ́ẹ̀ ọba Fílípì wá. Ẹyin tẹ́ wàá bí gan lásán ẹ tó gbé e. Wọ́n yà jẹ́ pé orin aláàjì náà lábá ń kọ sílẹ̀ bí sùn ṣe gbàgbé Fílípì. Wọ́n kálukú wá ní ìsìntà ṣàdúrà tán ṣàdúrà lókù. Ẹ máa sọ wípé gbogbo tó lè fa kádùá ọmọ ń gbà ogun ni kọ́lọ́ bá mi ṣe. Gbogbo ẹyin ojú fi máa ẹ ṣáájú kó wa jàmá ní wọ́n tẹ̀lé. Bàbá ti ní ètò bẹ̀rẹ̀ ni ẹ pátádùá ti ló ti gbéra. Kọ́kálukọ́ máa ń gbé gbogbo tó lè fa kádùrá mọ́tà. Ogun ni kó lù wá bá wa ṣe gbogbo tó lè bàtà. Gbogbo ẹ̀yọ́ ló fi máa owó àdúrà bẹ́ẹ̀ ti sì máa ṣe ṣe lọ́dọọdún. Gbogbo ohun tó lè fa àkàdúrà mọ́tà. Ogun ni kó lù wá bá wa ṣe. Wọ́n ti fẹ́nu àṣẹ ṣàdúrà fún wa. Bàbá Aládì ò bàbá Bàríga. Wọ́n dẹ̀ ti ṣàbíyẹ àdúrà ti gbà. Gbogbo ohun tó lè bá kádùrà máa gbà. Ogun ni kó lù wá. Ọ̀yà owó àdúrà owó àdúrà. Ó ní bá kádùrà máa gbà. Ayílájà. Ogun ni. A ti ṣàdúrà ọ̀yà. Ogun ni kó lù wá.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أنا بس أولا ريبي القرآن إياما في البنك أنا دو لو إياما في صلاته البنك أنا دو لو إياما في رمضان البنك أنا دو لو Ibrahim one day as he got on wire, as he got caught up for an evening, could never pass for Ramadan. Ibrahim one day as he got on wire, as he got caught up for an evening, could never pass for Ramadan. So, cast your salatu, go to what pass for Ramadan. Cast your Quran in the long, go to what pass for Ramadan. When you come down to Mutha Biri. All of this, everyone has won you towards the government. All of us is that you go go. Amen. Allah, ilaha illallah. Muhammad Rasulullah. Now, to talk about this in the Kiyaku, I hope I know Al Quran. Let your door and Usadi, Mosulimu T. Ahmad T. Jani. Onuwa waka al-Qurani ajana ziyakba Mbaba wa aki umbani Ano wa sallifu mima A'udhu billahi min ash-shaytan ar-rajim Bismillahirrahmanirrahim A'udhu billahi min ash-shaytan ar-rajim Wọ́n ni olórí rẹ̀ yẹn
لن يجيب القرآن ثم نوام في القرآن توفي مولو فاية أبوى مسلم دي لا تنوى بلقى وان يولو وسيا لكم البركة آمين ولا لو وسيا لكم ميمة ولا لا إله إلا الله أصلا تنوى وان بلقى وان يبقوا وان ما من أستيج وان يولو وان يولو وان ولكن كانوا يقولون Alajewa Babasode Baba Jide Elias a car was oriented to Brazil National President of Olufima family worldwide Allahu Akbar Akinyu Alon Ijo Talarai So what did you do? What was it? Ever party was not left banner bi a ba ti wa ramadan lecture yi to ti pe ti esele lara koko ninu awon ami ti wa ri ni wi pe lati odun yi dodun tin bo o le wa bakan na wa ri bi awon gangan change ninu rin ajo aye e aya fe to ma ja si pe won kan wa bi o wa re ti asiko ti won pin se mo asiko ti won pin so to ba pe en kan de اما ان يكون الله جاري بابا كيو تابدي تابدي تو تو وليا اجا اجيوا لاجيرو الله يفرو اجا الله دوما جي لانو اوكان باتاكي لانو اوان اولو فيما وان واي وانا لاجيوا لاجيرو Allah ni fi ye de amin ya rabbal alamin ta'ala ni fi wal qur'ani yi ebi wa so fun mi wi pe ki nbe to ku so pe to ga lu ku ba de en ti o ni ka lu ku ba de la a bobo ara ju ala ju mu ki ka de won ni en to ka lu ku ba de Allah mo so ku qur'ani lo do yi ona to ko ja Oyo 1000 o bi ko na Quran odu yi to ba da ko lo ni ojo 1000 na ko si lai bi ta ba le dibe lo ko si lai bi ta ba ro ba wa ka so bi odu yi na mo fi to wa le fa bo ni la yi o bi ko na Quran so re ti o wa ti wo sa fu yi ko na Quran yi ko be le lodu yi yo no ni na me ko na Quran la be ko bo bi se ba de ko ma ko na mi pelu ore Albarika yeta Ramadan ni de ni. Amen. Eni agogo mulugo president yan saaju. Inshallah. Ti president yan saaju ko gugu okore. Gugu awon okore. Ene be ko ja si pe amanda ko tawo gogo saaju baba ti wa joko tawo ya wa tawo na wa ni de. Eno Safad Brandy emi na fe wonu e.
المسواد في الله أكبر من على مساج في أنا في منصف القرآن في القرآن Ọlọ́run. Ẹlòmíràn ọ̀nà jìn ní ọjọ́ dídé.
وما بجلاله يشيء تعالى وكلم في بيتها موسى عليه السلام شيخ تصديق على الله كلام سمى له كتابا ويامر يوسف بن ابوني فكان ابوه يجيب تعالى يا من قصوا امد واصطفاه واعطاه رسالته على كتابا عن محمد وقربه وسماه حبيبه واعتقني شفاعته رقابا لك بفضل المبين على اعطائي من انت به وضعفت الصواب عن محمد رسول الله Yeah.
رسول الله بابا واشوتو ولا هو النبي رسول الله اجل الله محمد رسول الله محمد فترفعنا بعينك على درجات وتفرقنا بعكس الغايات من جميع الخيرات في الحياه وبعد الممات ابيات مني اليك يا رسول الله صلى الله عليه وسلم. قولا له. الو لسيدي عزيما. امين يا الله. البركه سيدي لوجود محمد صلى الله عليه وسلم. بي يقاني قوم. Ohun tó ní ẹ tó bá tó fi ṣe tọ́lọ́hún yóò tún máa gba ládàbí rẹ̀. Ọwọ́ kéyìí jẹ́ ṣáwù yẹn lẹ́sà ìgbé ohun mi yìí sẹ́ ní màá fi yàn lábí ni ẹ̀sùn máa gba ládàbẹ̀. Ìjọba lùkú bá nílùú kọ́ máa náà. Ìyá ti ń yí lọ mọ́sálásí tí ń lọ gbalẹ̀ nítorí òun náà nílùú náà yẹ. Ẹni tí mo mi sínú àgbé àdùwàdà nítorí òun náà nílùú náà yẹ. Wọ́n tó ìjà sí pé ìwọ náà kọ́ máa ń kẹ́ oge tó nílò náà yẹ. Nítàbá abúlé náà ní àwọn náà ń náà yìí. Wọ́n ní rọ̀súlù mi náà ní màá wọlé àgbà dàbà lábẹ́ ẹ̀kọ́ anábì Muhammadu. Sọ́kànlá wà ní ìwọ̀sẹ̀lẹ̀. Ibi táwa bá dé, ẹ máa ń lábìlẹ̀. Ó pa ọ̀nà lẹ́kọ̀ọ́ àwọn ìdàgbàdà kan wọ́n wọlé yìí, wíwọlé yìí ibi ìyọ́ ń tàbí. Tí wọ́n náà bá wá débì gan jọ́ ńlá mi, ìbí tí wọ́n náà bá nílé ọ̀nà. Wọ́n bá débì gan náà wọ́n gbé wọn kà wọlé tí ọba lọ, á fà débì kalẹ̀. Ẹ bá ní sọ́jà yá àwọn ọmọ sọ́jà yá àwọn ọmọ. Ṣé wọ́n ní mi ẹ̀ wọ́n náà bá dé, àwọn náà fi yí ojú rẹ̀ ládùúgbò yìí. Ìbí tí wọ́n náà bá nílé kọ́ ní tí wọ́n bá nílé ọmọ ìgbé àdájì ló dé o. Ọlọ́run nípa tí a bá wọn kú lára jẹ. Tọ́ yí bá gbà nínú ètò. Oníkàṣẹ́ àfihàn. Ká ìṣàfihàn náà ní ìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jàgàjàǹtàn. Àwa lè pe gbogbo wọn tán. Ìyàwó tá a bá gbé ẹ̀dàpọ̀ ẹ̀ ṣàforíjì fún wa. Orí bí ànábì. Ànábì lọ́lọ́ fún ní àlùkòrò ás. Àwọn ànábì tọ́lọ́ fún dẹ̀rán. Àwọn ní 313 ni wọ́n. Nínú àwọn 313, àlùkòrò ní ọlọ́run dárúkọ 25 nínú àwọn 313. Ẹ̀kọ́ níbi ń kọ́ wa pé ìgbà tí wọ́n náà bá ń débì gan, àwọn èèyàn lè pọ̀, àwọn olórí lè pọ̀ lẹ̀. Ọ̀wá ní lè dákọ̀ gbogbo wọn tán mú díẹ̀ nínú wọn. Wọ́n ti dákọ̀ díẹ̀ nínú ọdún wọn náà ló ti kí yẹn. Ẹni àkọ́kọ́ lọ́dọ̀ àwọn ọkùnrin, a ṣe introduction. Wọ́n kí ọba wa náà sí ìdárí sáláma padà. Àwa ti ń sọ̀kalẹ̀ introduction, à ń lọ síbi ọpẹ́. Wọ́n ti sọ̀kalẹ̀ ibi ni mo lè mọ́lì láti yẹn lórí àwọn ẹbí ẹgbẹ́ tanná. Ẹ máa wo ìsinmi létí kí n máa gbọ́. Àwọn ẹbí ẹgbẹ́ tanná. Mo fẹ́ introduce our president in general. Al-Hajj Abdul Wahid Babajide Elias. Ibi tí wọ́n bá wà ní wọn fara wọn dé alájọ Elias. Àwọn ènìyàn ti gbé ọjà nínú wọ́n ti gbìyànjú pẹ̀lú sí ètò náà ni wọ́n gbé ọjà nínú wọ́n bá tọ́ wọ alẹ́.
I don't know.
bí baba wa àgbà ti ń wọlé ìjókòó náà yàtọ̀
اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى أهله وأصحابه وسلم آمين آمين بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين أبكي ولوم الله الحمد لله وباتني مبوكي الحمد لله أبكي صلى الله عليه وسلم وجسد الله النبا باتي بوكي يتي رونا روما جو سبحان الله أبكي يا مالفا نعم سيدنا أراك من جنة أراك من تتوقع في سبحان الله سلام وفي ذكري سلام سلامة وكيف يا مرفا بابا وكا الشيخ محمد مرتضى أقول يا ديو بابا مرقا ايه بامس الشيخ رحمة الله امين Ẹgbàgbé wèrè,